الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم على آله وصحبه وسلم أجاب يا رتام بابو نبا معرفة النبي إذا نبي محمد صلى الله عليه وسلم إذا تبقى قبيك نبا إذا نبي ما هنا نبي Oisa nabi li yutama soli ala akla onipe won gbe anabi Muhammad de sallallahu alaihi wasallam lati wa pe iware gbogbo tin je iware ni won tori e gbe anabi islam de darande fa ta be ka mo ni pe enikan o mo wa ku dada tele anabi islam lo de lo wa ko wa ni ware ara ta gbodo mo ni e gbogbo ware te yan mo hu laye imbe na anabi islam Allah bani kala on safanu sabu kolam Al-Qur'an chapter 6 verse 4 A'udhu billahi minash shaytanir rajim wa innaka la'ala khuluqin 'adhim Allah bani kala on firin lenu aya yi pe wa nabi sallallahu alaihi wasallam iwo ori iwa dada lowa ori iwa re lowa iwo ni wa re fi da ju ori iwa re lowa na Allah tun so nu so le azab Al-Qur'an chapter 3 verse 21 لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر Allah balik Allah ni akwiju wedada ti wala arimi asala iwadada te yen ma ko se eni ba fe mo wa hu Allah ni ware te yen ma ko se ti wala arimi asala Allah ni liman kana yarju Allah واليوم الآخر fani ti ba re ti e sana do olohun oba to si mo gbejo gbe ni abiga mo mo pade olohun oba wa dhakara allaha kaseera to si ran si olohun oba lopolopo aya mejeji olohun fi ndi oye agbe iwa re se yen mo po se ara anabi aslan lo wa eni ba fe mo wa hu laye eni ti o fi se jiji ti o ma wo o na le anabi amama sallallahu alaihi wasallam oji se olohun oba ti ga do la wa nbe fun o na wa so fun ara re o nje ko ye wa innana mu'istu liutammi masalih al-akhlaq ani bi aslan ni won gbe mi dide emi ni won gbe dide ki won fi wa ri pa araye ki won pe iwa gbo tin je wa ri na tori e gbe mi ani bi aslan dide na ittasafa sayyidina muhammad sallallahu alaihi wasallam min sigarihi bi shukri al-akhlaq wani anabi muhammad sallallahu alaihi wasallam o ti gba royin lati kekere awon oroyin daada awon oroyin wa lapanle won lati keke ni ti melara nabi asala omo mi nbe keke ni royin bu ti nbe lara re ayan agbalagba mi pe o ya agbalagba daada kekere lo ti yaya buya won ti ma pelu royin bu lati kekere e ri ana momo asala won lo ti gba royin pelu wa re lati keke na ti mo si eyan re lati kekere na bakana yaqulu al-haqqa da'iman wona no ware ti won mama nibe sana lati kekere ni pe ododo ni ma so lati kekere to eku laye olododo ni wala yakdibu abadan won ni oparo ri rara oparo ri gbaye wa ma si so di eku olododo alafba won ni anibe sala ko paro ri laye gbaye wa ma si olododo elomi eloni en ki orun ni olododo ẹni bá sì jẹ́ pé ń parọ́ pọ̀ dánábì mọ̀nìyẹ o sọlọ́lá sálá tọ́ bá jẹ́ mùsùlùmí tọ́ jẹ́ mùsùlùmí gidi ọmọ sòdodo ni òdodo ló sì lóore fún ọ àníbẹ̀ ẹ̀sùn láń jẹ́ pé yẹwa. ìnà síbùkọ̀ yáàdì ilẹ̀ ìlú. ọlọ ẹ̀rín ti ń jẹ́ òdodo òdodo máa ń pè yàn lọ sí ibi ìwà rí ni. wà á iná lè bí rọ yáàdì ilẹ̀ ìjẹ́nà. ọwọ́ ni wà á rí ní ògbìn ẹ̀dá àlùjẹ́ náà o. wà á iná rọ́jú la yasluku hatta yuktaba inda allahi sidqa. ọlọ ẹ̀rọ mi yàn ọmọ ìyá máa sòdodo dídí tó pé tọ́ba wá sòdodo dáàyè kan wọ́n wá kọ́kọ́ rẹ̀ sínú mọ̀ òwe lọ́dọ̀ ọlọ́run pé olódodo ìyẹn ni. wà á iná lùkẹ́bì yáàdì ilẹ̀ ìfojú. ọlọ ẹ̀rí rọ pípa ìsọ yẹn dẹ pòkì ìníṣọ yẹn dẹ yẹn bú ni o. wà á iná lùfojú rọ yáàdì ilẹ̀ náà. ìrọ sì gbé yẹn wọ náà ni ìwà àkókò ìdá gbé yẹn wọ náà ni wọn ní rọ ní ìsọ yẹn dẹ pòkì ìsọ yẹn dẹ pòkì èèyàn ìwà àkókò ìwà gbé yẹn wọ náà ni. wà á iná rọjò la yàyà kìlì bù hàtà yóò kúta bà ìdá lọ ìka dá báyìí. kọ́lọ̀ mi ya máa parọ́ débi pé wọ́n yóò wá parọ́ gbókùn wọ́n wá kọ́ sínú tíra rẹ̀ pé òpòrọ̀ lélẹ́yìí ọlọ́mọ sì ti wá bẹ́ẹ̀.
Amen. Ou pas, on m'a pour me ma parole. Et y'a déjà ma mousse, mais comme ma parole. C'est Siri, il va calo toi. Avant ça, bien, non, mais ça, là. Moi, c'est là, Nabi. Avant ça, bien, Nabi, parole. Pour la belle, mais, pèse ou pas, l'autre, ça, c'est moi, c'est yo, yo. A canota. Allez, non, ça, bien, l'anniversaire, t'es quoi? Et sous le lot, ça, ouais, au sommet, y'a ouré. Pour la lore, y'a un fan de la slangue, on parle, on sommet, y'a ouré. Alors, il y a un camarade qui a été nommé, il y a un camarade qui a été nommé, il y a un camarade qui a été nommé, il y a un camarade qui a été nommé, il y a un camarade qui a été nommé, il y a un camarade qui a été nommé, il y a un camarade qui a été nommé, il y a un camarade qui a été nommé, il y a un camarade qui a été nommé, il y a un camarade qui a été nommé, il y a un camarade qui a été nommé, il y a un camarade qui a été nommé, il y a un camarade qui a été nommé, Are yi jo bi so lojo ojo bi are olojo pe are ti o pin fodo ron ba oni wa so fa ni be tan ana sumani oni emi ni owo ololowo ni mi o je won ko nlowo alafba oni wo ji se olowo ni mo ni e ma ku le bi se olowo ana bi ni mo ja sibe ko ni oda e da si meji ana bi ni mo ja sibe oda e da si meta ana bi a fulu fu ka te yo ida meta ina po ana bi wa gba wa to do nbe Que la vête à mon or et n'est pas, ça va être un instrument de mon niveau. Et y a un mélange de l'éjeuner pour nous. C'est un rota, on y est pour pas, on y est pour la yéro ni faire la cabale. Elle n'est pas un pain, elle n'est pas un bon pour mon pain. Elle est si on y allait. Elle n'est pas un bon pain, on ne m'a pas un bon pain, on ne m'a pas un bon pain. Bon, bah, on va dire, on va faire, c'est ça. Gbogbo àwọn ahunnu ẹ̀sìn jẹ́ lọ́nà nágbẹ́kẹ̀lé bẹ́ẹ̀ni mi lásìkí inú jẹ́mọ́ mùsùlùmí nígbà bá wà mọ́ sáà sí ọdún fred ó ti kọ́ máa sọ kẹ́ máa sọ pé bọ́dá sọ lọ́hún alára ń ní òun iṣẹ́ wọn lọ dédé nǹkan rọrùn fóun gbogbo iṣẹ́ ń lọ́dàrú ń gbòdì wá ń sọ bẹ́ẹ̀ tó àdúrà ló kùdẹ́ máa ṣe fún ẹni ẹ̀sán pé tó bá sọ lọ́hún Bọ́jẹ́ láàrin ẹbí ni àwọn ẹbí rẹ pé bùkátà wá bá kó tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní ọ̀sẹ̀ pé ara ń nìhun nǹkan ń ṣe òun kò sówó lọ́wọ́ òun alàgbà ìdí sí ń díẹ̀ kọ́ ọmọ ẹsẹ̀lómì náà nù. Nígbà tó bá ń pe abúrúlera rẹ lórí ọlọ́ọ̀ bá fara dè ó ń sọ pé ara ń ní ọ́ ó ní pé àwọn àwọn sábẹ́ àníbẹ̀sí láwọn kì í parọ́ o àmọ́rọ́ mọ̀ wọ́n o a sì fẹ́ gbọ́ mùsùlùmí náà wọ́n ní tọ́ba dé ń parọ́ irọ́ yẹn ní ọ̀sọ̀ de kòkì kòkì yẹn ní ọ̀wá gbé ọdí ju ní ọ̀sọ̀ ọ̀dọ̀ mọ́ná. Sẹ́ẹ̀dẹ̀ ní tẹ́yẹ bá ń sọ òdodo òdodo máa tún yẹn sí ni. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfẹ́ǹsì tí wọ́n wà lórí òdodo. Táwọn òdodo nǹkan lọ́sùnmọ́ dẹni rí. Torí pé àbá ni sọ́bọ̀ yìí pé má ṣe bọ òun náà ò ní lè ṣe bọ. Má ṣe ṣìnà òun náà ò ní dọ́rọ̀ ìyàwó ìyàwó. Má mu tí òun náà ò ní yọ tí mu. Òun ni pé wọ́n máa níbẹ̀ síláṣí olódodo láti kékeré. Òdodo ni kẹ́ ẹ máa sọ ẹ̀yọ́ máa wẹ má parọ́ náà. Wọ́n lé ara àwà tàbí ká mọ̀ tó ti wà lára àníbẹ̀sílẹ̀ láti kékeré tó sì bá dàgbà tó bá dọ̀dọ̀ ọlọ́ọ̀ba. Wọ́n ní àwọn èèyàn máa ń gbé àmọ́nà sọ́dọ̀ àníbẹ̀sílẹ̀ wọ́n máa ń tọ́jú nǹkan sọ́dọ̀ rẹ̀ ó lè já mọ́nà owó ó lè já mọ́nà ọ̀rọ̀ ó lè já mọ́nà dúkìá náà. Alánàbí ọ̀ wá sọ ìgbà fipamọ́ tí wọ́n bá fún yọ́ wá sọ yóò mójútó àmọ́nà yìí. Wọ́n láwọn sábẹ́ tí wọ́n gbé àmọ́nà sọ́dọ̀ rẹ̀ wọ́n ní àníbẹ̀ sílá yóò wá dá àmọ́nà yẹn padà fún wa ní pípé ẹlòmí ò ní àmọ́nà lónìí o. Báyẹ̀ tọ́jú owó sí lọ́wọ́ ìgbà yẹn ní àwa sọ pé tó owó burúkú yìí wà lọ́wọ́ ẹni kébi burúkú ọ̀pá ni ọ̀rọ̀ burúkú ló ń sọ kébi burúkú ọ̀pá ọlọ́run bọ́ mọ́nà àbáyé wa. Wọ́n ní àníbẹ̀ sílá àmọ́nà tó bá gbé sí lọ́dọ̀ yóò dá padà fún wa tó ní pípé náà sábẹ́ rẹ̀. Gbogbo ayé wa mọ̀ sí Aliamin olùfọkàntán Aliamin wọn náà máa ní sàṣọ́jú. Ǹjẹ́ àwọn ju olùfọkàntán bí? Ìyàwó mi ń bẹ ọkọ rẹ̀ fọkànbalẹ̀ lé lórí. Ọkọ mi ń bẹ ìyàwó rẹ̀ fọkànbalẹ̀ lé lórí. Ọmọ mi ń bẹ bàbá tó bí ọfọkànbalẹ̀ lórí pé kò lè jàǹbá àwọn. A gbọ́dọ̀ jẹ́ Aliamin olùfọkàntán. Ìwọ tó ọba jẹ́ mùsùlùmí tó ọba dà níbẹ̀ sílá mọ̀. Inú tó ọmọ emulate lára níbẹ̀ sílá ni àmọ́ náà. Kọ́ ọ jẹ́ ní ìfọkàntán náà.
قال رسول الله صلى الله عليه وسلم اوجيسي اولي دغا متو سبا يبي لا ايمان لمن لا امانه له اريد اسلاني اني تي ابا ني ماني اني تي ابا ني امانه كو ني ماني ناني او ادي با تي نجان بين انا بني ما غني مو مني كو ني ماني ناني اي سي ماني لو جو ما جان بين نا وقال ايضا اول ما يرفع من الناس الامانه اريد اسلاني تو جو يا بي o ni to ba ni role aye ki to lo po popo lori ile amana ni o olo po amana ko lori ile oni si trust ma o kan ka lu ko ba le ma nsin gbogbo awon eyan re ti won be ma da sele to be ma da nkan le eru n ba won to ba da nkan le ta la won o fi si ti oni jamba won obo lu ko brother sister camouflage loku ko si amana ko si foka tama awon yan be ti won jere to be mo ya won yan lowo to be fele si eru n ba won pe ta ba ya won lowo je won da pada ali bi aslani ti won ko popo lori ile amana ni na wa akhiru ma yabqa as-salah ali bi aslani ta ba ti wa ko amana ko lori ile yo wa porun nikan a ka ma kun di oni si amana nbe wa rubba musalli la khayra fi ali bi aslani ta ba ti wa ko amana ko lori ile oni melo melo eyan ti o ma kirun ti oni sori birun re alaba seri ibi ti wa la gbe sile loni ni ye o esi bi wa la loni ni ye o ise to e ki ro ma se lara awon na ya awon eyan e mo se ma nba de pe run ta awon eyan ki ko sori be fun won ga n kirun ni ko si amana ari be sile de so pe to irun te yan ba din gidi oni si amana nbe irun yen ko ni so ko ni lore fun tí ọba jẹ bẹẹ lónìí ni àwọn mùsùlùmí ọláwọn ní sòro ẹẹdẹ sọ fún ẹbí lọrẹ yẹn sùlátùlẹ hajj àlọ yẹn náfìlà méjì tí ẹ fi ń bí ya bùkátà ọlọrun bí ya bùkátà ẹlẹmi àwọn yẹn tó náfìlà orí nǹkan kan ọyẹn bí ya múlẹ lé wọn orí nǹkan kan ọyẹn náfìlà adọ àwọn orí nǹkan kan ò lérí nǹkan kan ọní jàmbá ni ọ alibẹ asilani tí ọba ti sí àmánà máláyé àwọn èèyàn ọmọ akínrun kò ní sórí birun wọn tí wàá là bá dé bá a nọmọ yàtọ̀lá ìrún ní mákì àwọn tó sì jẹ nire láyé tí ìṣòro bá dé bá wọn ọ̀la ilé asi àdéhùn tó dé bọ̀wọ̀ tó ń lọ rí ẹsẹ̀fọ́ tó ń lọ rí dàkúdà tọba ní àmánà tọba sí náfìlà méjì ọlọ́run bí abùkátà rẹ alomi alo ń ṣe náfìlà ẹsẹ̀ fọ́rọ̀ náfìlà tá a máa ṣe láti wọ́nà àbáyọ sí tó kún alẹ́ mi alohun ọ̀rọ̀ náà báyọ̀ bọ́n bá sinabila yé ń ọ̀rọ̀ ọ̀rọ̀ wọn yanjú kò lè yanjú oníjàmbá ni ọ̀ adábìjọ ya pé tó tí ọba ti sáànà àmánà mọ́lára àwọn èèyàn wọn mọ kírun irun wò ní bí ore fún wọn lóbi jẹ́ pé àwọn èèyàn ń ṣe kìyàmù lẹ́ẹ̀lì wọn sinabila dùá wọn ṣe okú sinabila síbẹ̀ náà kò bí ore fún wọn alàgbà ẹjẹ ẹjẹ ni àmánà o ẹ má máa jó oníjàmbá èèyàn o sẹ́ẹ̀dẹ̀ rí àwọn tó bá ní àmánà yìí máa ń jápinlé fún wọn ọmọ yàwá kan bẹ ilé ẹkọ kan bẹ lẹkọọ yìí ilé ẹkọ àwọn ẹlẹsìn míín ní ilé ẹkọ náà tóbi ẹni tí ń bá wọn ọdí ti àkáǹtì tẹlẹ ẹlẹsìn míín ní ti ń jàǹbá wọn àwọn àgbà mùsùlùmí alùsùnà wọn bá wọn ẹdí ti àkáǹtì ọba mójútó ní ẹkọ yìí ìyá tó ní ilé ẹkọ yìí wá ní irú yìí ni ẹ máa bá ń wá ọni ẹ máa bá ń gbọ́n sí àwọn tó bá dárun pọ̀ sí ní sòkòtò ohun òdílé àwọn gan ni ẹ máa bá ń pè ọwọ́ àdìpé ọwọ́ àgbò ti gbé ilé ẹ̀kọ́ yẹn lé ọmọ ìyáwá yìí lọ́wọ́ máa bá mi mójútó nítara àmánà òun náà ni pé àníbi àṣálá wọ́n máa ń sí àlè àmì olùfọkàntán ìwọ náà tó bá jẹ́ mùsùlùmí má jàǹbá o àwọn èèyàn lónìí tí ń bẹ lẹ́mí wọn ni pé ní tẹnìkan ọ̀bá bàjẹ́ tẹnìkan lé dá dání àwọn èèyàn oníṣẹ́ ọwọ́ ni oníṣẹ́ oṣù ni oníṣòwò ni ibi ìjàǹbá lọ́kàdúkú fọkà bẹẹ ní bíríkì lọkọlẹ yọta sìmẹntì osìmẹntì kábíntàntàgì onígi ìwédàntàrí onírin bẹẹ lọpọlọpọ oníṣẹ ọwọ ibi ìjàmbá tẹ dúró sí oníjọlọgbàrún yìí o alibẹ sílá ẹni àmánà náà mọ sílá di kékeré náà. ọ̀kánà yọrọ àyùbọ́nà mi. wọ́n ní alibẹ sálá lára ìwà tí wọ́n mọ̀mọ́ láti kékeré wọ́n ní máa ń darin jẹ. wọ́yìí tá a ti rò bí ètò máa ń ṣòwò yín wá ń ṣe lé kó lè bá a máa rá síkì pẹ̀lú sí ọwọ́ rẹ̀ alàgbà. bàbá nàṣí ìtùn ìlú àmàlẹ́. wọ́n ní gbogbo ayé wa mọ̀ àníbẹ̀ sí láti gẹ́gẹ́ sí nàṣí ìtùn ẹni tó já fáfá tó dẹ̀ nífẹ̀ẹ́ ẹsẹ̀ ìwọ́n tó jẹ́ mùsùlùmí ẹ̀sìn ò tí ìgbé tó bá yọ̀ lẹ́wọ́
ennemi o fe kan se bara lo be ma fi jeun o ma se bara ka kiri alakbar to ba je muslimi gidi nu wa ta gboro mo la wara re ni ko ni fe se ba pasko ta wa yi oro ti awon yoba ma so pe ona ko owo ja lo la se boyi ko ba ka we to ba se lo ri mo wa nkan mi se inu wa daada ti a to ba gboro mama muslimi ni be ko ni se to nje ko mama se bara wọ́n náà níbẹ̀ sọ́lá ò ní fẹ̀ẹ́sẹ́ ọjà fafa ń darun jẹ ẹ tó ń ṣòwò kó lè máa jẹ pẹ̀lú sí ọwọ́ rẹ̀ wọ́n náà wá ní sọ fánà ọ̀rọ̀ rẹ̀. a níbẹ̀ sọ́lá ní mọ̀ọ́mìnì tó bá yakin tó lẹ́mí ìgbìyànjú ó lóore lọ́dọ̀ ọlọ́run ọlọ́dẹ nífẹ̀ẹ́ ju mọ̀ọ́mìnì tó yọ̀lẹ́ lọ alùmí díẹ̀díẹ̀ ni ó máa ṣe pọ̀ fẹ́ kankan ṣe alakbar ise wa doda o ise wa doda o iro iwo na to ma so pe to ai ni baba re laye ni ojo je yan ai ni ara ni ojo je yan ani be islam bi lo morukan ni o si baba laye o si ya ngba wa ri po morukan lo un o wa ja fafa ibe si daranje ibe si so alakbar ko le ma je pelu se owo re ani be islam to je yan oro mi ma akala ahadun ta'am alibẹsilani kò sí oúnjẹ kan tó lóore fún yàrá ètò èèyàn ń jẹ dókọ ọmọ jẹ pẹlú sí ọwọ rẹ lọ gbogbo èèyàn ọmọ wa kéékèèké yìí tẹ ń kẹkọọ ẹ mọ yọlẹ àsìkò ọdún yẹn ló dáadáa ni òní pé alibẹsilani kékeré ló ti jẹ pé ń dáná jẹ ẹdẹ ń ṣòwò alibẹsilani wa ni oúnjẹ tó lóore tẹ yẹn máa jẹ fún oúnjẹ tó bá ń jẹ pẹ̀lú ṣọwọ́ rẹ ọ̀rọ̀ lápá ọ̀rọ̀ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ nìkan bá lọ́wọ́ máa bọ ni ajú ẹjẹ́ mi náà máa iṣẹ́ ajẹ́ kí n máa iṣẹ́ kí n máa jẹ pẹ̀lú ṣọwọ́ mi náà. wà iná nàbí aláàbí dáhùn àlẹ́yìn sálám kánà yá kúrò mí nàánà bí yáde. alibẹsilani anábì dáhùn àlẹ́yìn sálám tọ́já anábì ọlọ́run ń jẹ pẹ̀lú ṣọwọ́ rẹ ni ó ní pé alibẹsilani ayé mọ́ sí ẹ̀ńtọ́já fáfá tọ́tẹ̀ nífẹ̀ẹ́ sẹ́ láti kékeré náà. wà kánà láyọ̀ bọ́bù wà ní alibẹsilani wọ́n ní kì í bínú o kì í sì ipò ẹnìkan ara àwà tí ń bẹ lára níbẹ̀ láti kékeré nìyẹn alùmíní ọpẹrẹ ní mùsùlùmí ọpẹrẹ lálàájì ọpẹrẹ lálàájà ọyẹ wà nù mọ́tò èrò lẹ́nìkan tí ọmọdé lásán lọ́bẹ̀ sí ipò lọ́bẹ̀ sí sépè lọ́bẹ̀ sí pa èmi ń sàlájà ayẹyẹ o subhanallah wọ́n ní alibi asálá kì í bínú o kì í sì ipò ẹnìkan. gbogbo ayé wa mọ̀ sí ànitẹ́jẹ́ sọ́mọ́dì ẹ̀tọ́ ní làákàrí ẹ̀tọ́ jẹ́ ọ̀jọ̀gbọ́n ni wọ́n máa níbẹ̀ kíláàsì tọ́ba lọ́n fi ogbó gbà máa bínú ogbó bàbá báwọn yẹn jà máa pé wọ́n máa máa yẹ pẹ́rẹ́ rẹ́ ni arákùnrin kan lọ́ba alibẹ̀sálẹ̀ ó ní òjíṣẹ́ ọlọ́ọ̀ba ó lòjíṣẹ́ ọlọ́ọ̀ba ẹ̀sẹ̀ wà sí fún mi bá mi sọ̀rọ̀ alibẹ̀sálẹ̀ mọ̀ máa bínú alábi ń pààrọ̀ ọ̀rọ̀ ìfúnni pé mọ̀ máa bí bẹ́ẹ̀ ni tí ẹni ẹ̀sẹ̀ wà sí mọ̀ máa bínú tọ́ọ̀ba ti bínú oríire ti bọ́ ẹ mọ̀ pé inú àrùn tó jẹ́ àrùn ẹ̀mí tí pé wọ́n wò lọ́sípítù níbínú wọ́n ní lára àwọn alibẹ̀sílan tó mọ̀ láti kékeré. wà kánà láyé ń kọ́bí ló ṣe yí àti ìlú ìfìlẹ̀. wọ́n ní alibẹ̀sílan kìí fa burú sẹ̀sán aburú náà. fàyà àfùwà àmà ni ṣe ń ilé yìí. wọ́n ní alibẹ̀sílan wa máa ń ṣàmójúkò fún àwọn tó ń bá fara ní. àwọn tó bá ṣàbùrù sí alibẹ̀sílan yìí máa ń ṣàmójúkò fún wọn. sàbúrò àfùwùn. ògbà sẹ́rí inú ọ̀wà tó gbọ́dọ̀ mọ bẹ́nu wa wá nìyẹn máa ń jẹ́ nìkan tí ọmọ adìyàn sínú tọ́ta bá ti pọ̀ fún yẹ̀yẹ́ lálàáfíà ìwọ lágbájá ẹ̀yìn kíra yín ìwọ tàmẹ̀lò ẹ̀yìn pàdé ara yín ìwọ tọ̀hún ẹ̀yìn sọ̀rọ̀ ìwọ gbọ̀n lé lálàáfíà nù gbèsè ayé rẹ̀ wọ̀ yẹ máa ẹ̀dẹ̀ ó clean pápá islam wọ́n dáhùn sèyí ọlọ́run pé orí àforíjì ni gbogbo kí ló dé tó sọ pé wọn lágbájá ẹ ní kíra yín máa ń gbàdí ìsìnkú àtàtà bẹ dálé ni èsì pé dọdọ ìyàwó rẹ ẹyà ńlá àmójúkò ni ọwọ ajẹ mùsùlùmí ń gbé odidi sí ìdìkan tó ń gbé pọsẹ nìkan tí wọn kíra yín bẹ ẹnu ẹbí yìí wọn nìkan kíra yín subhanallah
Olu ti ribe. Oboro ribe. Aya kan be no so do ni moron. Al-Qur'an chapter 3 verse 159. Ola bari kali na. Na. Tabina rahmatin min Allah yinu talaw. Olani anu la kon do Olorun oba lowa ore wa ni be Islam fun aye. Na. Walau kunta faddan ghalizal qalbi lam taqdu min hawli. Olorun wa ni be Islam ka lo ba je nikan to kan re le. Bo kan re se pe ki gbo ki gba ni. Lam faddu min hawli. Iye ba ka mo lori o ni re ni be ba saye o. Ẹni bá ti di alágídí inú tó kan ẹlẹ́yìn wá yóò tún ká máa lórí ẹlòmíín rí bẹ́ẹ̀ lónìí ìyàwó ò lè bá gbé ọmọ ò lè bá gbé àwọn ọ̀rẹ́ ò lè bá ṣe gbogbo ẹbí ló tún ká máa lórí ọlọ́ọ̀bà lè jọ dání ẹni bá lọ rí bẹ́ẹ̀ wọ́n tún wà níbẹ̀ tí wọ́n tọ́ka lọ bá jẹ́ ìtọ́ kẹ́kọ̀ọ́ kan rẹ̀ lé ayé ò tún ká mọ lórí òní ẹni tó tún bá ṣe. Ọlọ́ Wa ma bawo yan jiroro. Ba ila azam ta tawakkal ala Allah. Ọlọ ni tuwa ni be Islam ba be se nkan. Lo re gbara lọlọ to ba ti nipinu nkan to be se lo re gbara lọlọ. Inna Allah yuhibbul mutawakkilin. Ọlọ ni fe awon de ba gbara lọlọ o na ni pe nu o wa ti o wa lara ni be Islam le ki kadi keke ni pe I ma samojupo fa awon eyan. Won na ma samojupo fa awon eyan. Iwo na se Olorun. Olorun ba samojupo fun won ni. Ma so pe lagbaja ani kirama tamedo ani sore mo ori be eni jo ta lo ni le jore lola na ma ka ni se yin na muhammad yuhzinu ila al yatim wa ni lara wa ti be lara ni be sala ni pe I ma se daada sa awon mo oru kan ba yusaidu du'afa esi ma ara awon ole lowo atawa alai ni wala yu'ti insanan wa ni ani be sala ko wa I fara ni eyan o wala hayawani kodaki fara ni ranko fa karimun rahim awon ma ni be islam si karimun rahim allah no ni ke ti ma kenyan ara wa ta bodo e mule lara ni be islam ni wala ni be islam I ma dada si omo urukan e mo gbe to ba ti jo omo urukan gboro ma sanu won lara awon ti awon educationalists awon ojogbon ni ati deyan won ma nira die abi pelu anu olorun ba lokun alára wọn ni single parental child ọmọ tẹnìkan bá tọ bóyá bàbá ló di kú ìyá nìkan ní tọ àbí ìyá ló di kú bàbá nìkan ni tí ọba sẹlòmíì tí ó di àyè yẹ ọmọ àfẹkì ọmọ yìí ọmọ tí bàbá rẹ sí láyé mọ ẹsànú rẹ ẹkáànú ẹ mọjọ dídákúdá ọlọrun ibẹ sí láyé mọ sànú ọmọ orúkàn wàyù sáyẹdù dúró àfà ẹtọ bá pẹ gbé ọlẹ ànábi mọ ẹlòmíì ń bẹ ọlẹ àárọ lọwọ ni kódà lómi ilẹ ní làákàrí ẹ bá ronú ni ọmọ tọkàn lọrọ rẹ yọ ọkàn máa sùn yọ máa yí bọnà kò kọ ọmọ tọkàn ẹyin lẹsẹ gbà ń báyìí lọkàn lọrọ rẹ àwọn yẹn bẹbẹ ẹ bá ronú ni yọ ọ mọ ọmọ tọkàn lọrọ yẹn ni lọ sí nǹkan báyìí ọlọmọ yìí sì ń bẹ kẹ dáǹkálẹ kẹ ní dòkó máa bá ní tajà yìí ní tó lè ṣe nà kò lè dáǹkálẹ sí mọ́ra rẹ àbí kẹ dáǹkálẹ fún ọlọ lọ́dọ̀mí bẹ́ẹ̀ bí ojú dé lónìí ẹ̀ lé bá gbé wákàtí kan yóò máa kara ni yóò máa kara ni ẹ má jókòó bẹ́ẹ̀ wọ́n fẹ́ra gàdí pé ta ẹ má ń gbà fún ọ̀bẹ́ni pé káwọn máa máa kara mẹ́yìn ni. Adọ́sùnmùnù má nìkan lọ́nba ayọ́lẹ́ sínú ọ̀sàbí alibẹ̀sílá ọlọ́dún mẹ́wàá ló ń lò pẹ̀lú alibẹ̀sílá mẹ́dínà ànábì ọ̀sọ́ pé o sì lè darí kílé tóbi ṣe yìí ọlá ànábì ò kọ̀ǹpìlẹ̀ kankan rí kéèyàn ọba yẹn gbé lọ́dún mẹ́wàá kẹ́ni ó sì má kọ̀ǹpìlẹ̀yìn sọlọ́dọ̀ àlẹ́ ọ̀sọ́lá ara ń tọ́ abẹ́ka ẹ̀ múlẹ̀ ti lára ànábì ọ̀sọ́lá nìyẹn ànábì kì í fara ní ẹnìkan àwa ni kì í tán fara ní ẹranko alẹ́mí àmọ̀gbẹ́sẹ̀ ni ewúrẹ́ tí ọ̀sẹ̀ ọ̀dàmí gbóná sí la alàgbà náà ni ó gba àwọn babaláwo àtàwọn àfẹ́sọ àtàwọn wòlíì èké ara ń tí ọjọ́ pọ̀lọpọ̀ yìí àwọn ajọ́lọ́ ni gbogbo iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe ó dẹ̀ lómi alàgbà wọ́n ń fi ẹnìkan hàn mí lọ́dún kan nílùú òkè ní mọ́lọ́ wọ́n ní bẹ́ẹ̀ a máa jó dídí olóńgbò láàyè tí ó dé rú subhanallah àwọn aròyìn àwọn asẹ́ burúkú ti ń bẹ lọ́wọ́ rẹ̀ kéèyàn ó gbé odidi olóńgbò láàyè kó sì gbénú agbada kó sì jó tí èdè rú tẹ̀mí ìbọ́lá rẹ̀ alàgbà subhanallah gbogbo wọn tó bá ń rí bẹ́ẹ̀ wọ́n lé látòbọ̀tán dáadáa wọ́n lé ní àtòbọ̀tán dáadáa
na lo je pe elomi na igba to lo ma gbe mi e na igba ti o pa mole ko gbe mi igba ti o lalafia ni igba to je gbo nkan jo nkan jo nkan jo nkan subhanallah o be se mu won la nabi aslan ki fara ni eran ko gan o ene kan dana sun erun ani be aslan so fun la tasta bin nar ma fi ya na jenya ma fi ya na jenya ani ko gboro fi ya na jenya ila robun na afoba to dana ara wa ni beslan ni ye fara ni ya ye fara ni ran ko lo je pe olo ba ri ko la na so nu alqurani olo ni fala qata amal aqaba olo le le ti banu soro yin o wa ma adraka mal aqaba illa se ta fi banu soro yin olo le ni kan tara ni etu le be ni kan ba nbe nu begun iwo na tu le olo wa tu wo na le aw yi ta'am fi yawmin ani tẹbi n pa fun lo jẹjẹ jọ jẹun. yati man da ma kọrọba. ọmọ oruka ti n bẹnu ebi rẹ to sunmọ ọsaanu rẹ. awo misikina n da ma kọrọba. alaini to si ti da alagara fọ ọsaanu rẹ. ara n ta fẹ ka mẹmú lè lara níbi ẹsìlá ni ẹ lóye jẹ pé táwọn èèyàn mìíràn bá wà ń kọ̀wé tí ọ̀dà nípa níbi ẹsìlá ni aha ẹ wà mọ̀ tà níbi ẹsìlá ni. alibẹ ẹsìlá jẹ oye agbẹ. ọlẹ́ni tí bá ń sànú àwọn èèyàn lọ sànú náà o. yorùhánu máa ń fi àwọ̀. alibẹ ẹsìlá ni ẹ máa sànú àwọn ti ń bẹ lórí ilẹ̀. yorùhánu tó máa ń fi sàmà. ọba ti ń bẹ ní sàmà ọmọ sànú ẹ̀yìn náà gbogbo ẹ máa ń dájú òlera àwọn ọlọ́ọ̀ba. mẹ́lá ni yorùhánu la yorùhánu. alibẹ ẹsìlá lẹ́ni tí bá sànú ọlọ́ọ̀ ní o lè ṣe owó má sọ pé à ìmí ṣe owó tí mo torí ẹ máa mi ní ara kò rí bẹ́ẹ̀ iṣẹ́ owó tó ṣe ọjẹ́ ń bẹ̀ ẹbí ọjẹ́ ń bẹ̀ aláìní ẹ̀ńtọ́ ọ̀mọ̀rí ọjẹ́ ń bẹ̀ bọ́lá ti gbé síláàmù kalẹ̀ nìyẹn ẹ̀wá àríjẹ̀mọ́ inú ọ̀rọ̀ tó kù ni pé gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ́bọ̀ láti jọ ìní pa anábìá muhammed asálẹ́ kí wá ní ukú mọ̀nà wọ́n ní ìdájọ́ káwá gba mẹ́sẹ̀jì ànábì sódodo káwá nígbàgbọ́ sí mẹ́sẹ̀jì ànábì ká máa tẹ̀lé káwá nífẹ̀ẹ́ àníbẹ̀ islam wọ́n ní dandan lọ́jẹ́ lórí gbogbo mùsùlùmí o gbogbo ń tàdí sọ láti jọ ìnípa àníbẹ̀ islam wọ́n ní ká gbà sódodo ká ní ìmánì sí ká máa tẹ̀lé mẹ́sẹ̀jì yẹn káwá nífẹ̀ẹ́ àníbẹ̀ islam wà jíbàtún alákòlè muslim dandan ni fún ọ gbogbo tá a sọ láti bí ẹ dandan ni fún ọ kí lè ní wa lórí eléyìí sọ́ọ̀tún ní sáà alukuran chapter 4 verse 166 ọlọ́ọ̀bà àlìgọ́lá ni. àrùnbíláàni ilẹ̀ ṣẹ́yìnbọ̀ ni wọ̀jì náà látìníláàbù yẹn ṣàdù bí máa àyìn zara ìlẹ́yìn. ọlọ́ni ní tá a sọ kalẹ̀ fún àníbẹ̀ sálá ọlọ́run ọba ń jẹ́rìí sí kùránì tá a sọ kalẹ̀ fún ọlọ́ọ̀bà alá ń jẹ́rìí sí kódòdó ni. ọlọ́run ló ń sọkalẹ̀ pẹ̀lú màá ni o òun ọlọ́run ní màá parí kí n sọkalẹ̀ o. àwọn mọ̀lẹ́kà gan ọmọ náà ń jẹ́rìí sí kí òdodo ni àkùránì náà ọlọ́ọ̀bà tó tó lẹ ní jẹ́rìí sí. àyà mi ní pàṣẹ wọnà sẹmu tirẹ ọlọrun ní yàjú ẹni náà sọ àpòyàn mi léyìn. ọ̀dẹ̀já abúlé rọ́ṣùrù ní ìhàkì. òjíṣẹ́ ni wá dé báyìí òjíṣẹ́ ni wá dé báyìí pẹ̀lú òdodo mẹ̀rọ mi fún àtọ̀dọ̀ náà báyìí. bàbá mi ní ìfọyín ọ̀dẹ̀já kò. ọlọrun ní kẹ ẹ nígbàgbọ́ sí lórí fún yín o. ọlọrun ní bẹ bá lọ ṣe kèbè ní pẹlú mẹsàgì àdìbẹ sẹlá ẹ lọ rí mọ pé ọlọrun ọba lónìí kápá lórí sọmọ méjèèjì àti méjèèjì. wàkà náà mọ buhari mẹni hakí máa. ọlọrun ọba sì ní mọ̀kọ́ ọ̀jọ̀gbọ́n lọ́wọ́ ọba bẹ́ẹ̀ lọ́lọ́ sọ ọ́nù sọ́ọ́tù ní sáì fà 65. fàlàwà rọ́bì kàlà yòókù ni múnà hàtà yòókù kàfí máa ṣàjọrọ̀ bẹ̀yìn ó dìgbà tán bá gbọ́ àníbẹ̀ sílá ní adájọ́ lórí tí ń sílẹ̀ láàrin wọn. ọmọlá yàjìdò fi àwọn fúnfún àròjà mú máa kọ̀ọ̀kọ̀ yìí. tẹ́gbẹ́lẹ́ ìgbà tí wà níbẹ̀ sílá ń bá dá wọn lẹ́jọ́ tán kò ní sí kínní kan lẹ́mí wọn lórí ìdájọ́ wà níbẹ̀ sílá. pẹ̀lú sẹ́lẹ̀ ní wọn dàbí máa. wọ́n wá àjò pàjù sẹ́lẹ̀ fún ìdájọ́ náà òun náà ni pé ìwọ náà lónìí tó lọ jẹ́ mùsùlùmí tọrọ bá tilẹ̀ tán bá ní pẹ̀lú ẹjọ́ tó rò kalẹ̀ yìí pẹ̀lú àdìsí tá a rí ọjẹ̀bí o a fi àdìsí ànábì dán lẹ́jọ́ pé ọjẹ̀bí ọwọ́ á níwọ̀ ọgbà o
itumele ni kwa dani vya slama vela yao poros leno nani? Au poros leno ni? Oyo yese mo mene ni yao. Tuo baada tujia mo mene kifirini daki imani udi kifirini yao. O ni kwa tamba fioro ani vya slama ndo lejo au poro tabo bado di mo mene yao. Ani vya slama ndo sano rore. Walavi nafsi biyadi. O ni mo fioro ante mene mi belo rore kura. La yumin ahadukum hatta akuna ahabba ilayhi min waladi. Ole ti di mo mene se. Olha o debate é para ninguém vai ver se lá no o mabi bino em lo o aonde em lo o que é de embalar tudo é nipe ora tá ninguém vai se lá para soltar na debate lomfe ora baba tia ele pode tudo ali vai se lá no além de aneto embalar marquinho dar o mínimo agora mam mínimo agora bama o leque mari dar o mínimo lomfe ora o oi de mo mini Jauh tu bat ni fe, bapa dia ada tu ada biasa lando. Abi dua pun yang timbela hilop. Alami ni sejauh baru ada biasa lando. Nanti lekor ada miso, lekor ada wan jek dia ada biasa lani. Boleh boleh tu main wakai. La tajidu qauman yu'minuna billahi wal yawmil akhir. Allah ni, ni la ni kata ni bapa no Allah bapa tu jauh kain. Wadduna man hadda Allah wa Rasulah Oh amani besi amati wangu kunti olong ato jisere Walau kanu aba'ahum Kuda toba je baba topi wani mwenene fere Au abena'ahum Kuda toba je oma wani mwenene fere Au ikhwanahum Kuda toba je oma ya wani mwenene fere Au ashiratahum Kuda toba je bi wani mwenene fere أولئك في قلوبهم أولئك كتب في قلوبهم الإيمان. قلنا وانتي وباري باي أما طلنا في إيمان لسوس نوكاماني. وأيدهم بروح من. أدتونا ولو أبلو من جبريل. ويدخلهم جنات تجري من تحتها الأنهار. قلنا وما الجنة يا كريم أدون سنبك برينو مسلاك الجنة رضي الله عنهم ورضوا عنه الله الله ينصي ما تود ما دمنا وبابا ندرنا بابا أولئك حزب الله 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 ويلي دنيا الله بابا أولئك حزب الله هم أوضا بس جني الله نيو نيو سريري هنا نبي أو بدو نفه دكان أنا في أسلاند على أحجام منيني طبعا دكوا أنا في سباعي أو هني في أروي أو سيمالو Ani biasa tu solo romi. Kulukum yada kulu jannah. Oni ubah yang mana ini lewa lu jannah. Illa man aba. Abah itu walung mufeluk. Walu wa man ya aba ya Rasulullah. Awak sabi ni tanya walung mufalu jannah wujud salam. Wala man ata'ani dahul jannah. Ani biasa lah lewa ban telimi. Oni awal jannah. Wa man asani fakad aba. Ani bati ya pahmi. Oni kopo awal jannah ni. Rejeki kama sabi wa salu sunnah. Eh balong esok esok tu tani tu orang nabi awal ni cuma lada om entah bapa solat mati ni eh si awak balik balik mati ni ane minyak ni be orang awal jenah ni ye, nak lebih jaya be ida jawab apa mesej jangan nabi solat do kau dah mati ni pos ni fi orang na wajib atau ada kulit muslim dah dalam jeff mau ane betul solat ada si min. لا يؤمن أحدكم. ألا نجاكن يودي المؤمنين. حتى يكون هواءه تبعا لما جئت به. أودي بعض بعض يبي يفهم وراثي أو واحد بكالة بلوما تبعا لما جئت به أو أبين تلين تبعا مني. نجوا بنتا دين صلاة تجوا نبى أنا بيا سلام تبعا تلين تو كوي فهم وراثي كالة بلو المؤمنين. تبعا سند فهم وراثي كوي تو. Engkau dah nabi soye, engkau bawa bayi di lori sini, tu boleh isi mami ni ni ya. Lo bijak pe, ko ni bagbo, ko bah mesej jangan bisu dodo, ko deh ni mana sih, ko si mateli, ko deh ni kalib Islam, wajib bagu ala bule Muslim. Dada kamu gua muslimi, ini ni staf pe kamu ni panib Islam, tan so pada tu ini ye. Lo bijak pe, orang iya orang pilih ni orang akidah ni. Awak yang beli untuk beli rumah ini, rumah baru zaman ni. Kau zaman tu ni, anak bisu bayi, kau perlu duduk di masa asyik betul. Awak lah kita itu dia nun, habis orang apa? Allah adis nisa, adis nisa. Entah Allah berikan nisa, entah bat Allah bawa di kefirin nun. Kau dah kau bawa kau dah, jangan si ibarat Allah dia apa mau? Kau akan bawa ni tu, kau bawa, asal di kefirin ni ya. Allah balik Allah tu jawab mana? Kalau mana pada semua orang.
Olorun ti se ani musu mi kiyo se ala lusuna olomo de arike fere. Olomo ti mani alu bidia. Abelo abalikala igbeni ko lo mani bada fun wa. Awon wa ti anabi islam ku lati kekere yi olomo se ibora wa na Olorun. Olorun si wa lori ire eda. Olorun sa lekun yo nu re fun wa. Awon mo tun fi aspe belo ba fun afa mi to ko mi Qur'ani ti won jare laye. Inu ose to koja yi. Olorun ti se kalima leman agenjo osogo. I'm going to go to the house. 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 I'm going